òbí gbàgede ìmọ̀ TV gbàgede ìmọ̀ TV níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwú gbàgede ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́ láti ń dábìí ẹnu tá ń rọ̀ bí òwú gbàgede ìmọ̀ TV gbàgede ìmọ̀ TV ọgbọ́n bẹ òye ń bẹ ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní gbàgede ìmọ̀ TV ẹ máa wò ẹ máa gbọ́. Ẹ kú dédé àsìkò yìí lórúkọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì tí a wáyé ni mo tún kí yín wípé ṣàlàáfíà ni ó dá mi lójú pé àlàáfíà ni mo bá yín àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí wípé ohun tá a bá ṣe lónìí ọ̀rọ̀ tán ní bódọ̀là. Yorùbá bọ̀ wọ́n ní kò sí àṣegbé o àṣepamọ́ ló wà torí ìyẹn ogún ọdún a máa gbóná fẹlifẹli. Kí ni àwọn èèyàn yóò sọ nípa wa nígbà tá a ṣì wà lókè erùpẹ̀ àtìgbà tá a ní sí mọ́? Ọ̀rọ̀ mi lónìí ó dá lórí oríṣiríṣi àwọn nǹkan tí yóò ṣe àwọn ọmọ Yorùbá àwọn ọmọ káàárọ̀ oòjíire yóò ṣe wá láǹfààní púpọ̀. Ó ti ṣẹlẹ̀, àwọn èèyàn ń sọ lọ́tùn àwọn èèyàn ń sọ lósì. Oriyomi Hamzat ó sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yìí jẹ́ lórí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí nípa ti ìṣẹ̀lẹ̀ ikú tó mú Buhari lọ. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀ àwọn ènìyàn mìíràn sọ̀rọ̀ bó ṣe rí lápọ̀ ọ̀dọ̀ tiwọn tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tí ó jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbé ayé tó lò. Wọ́n sọ kódà kó tó kúrò ní òkè erùpẹ̀ wọ́n sọ, wọ́n tún sọ lẹ́yìn rẹ̀. Àwọn èèyàn kọ̀ wọ́n fẹ́ mẹ́nu kúrò níbẹ̀. Ọjọ́ tí wọ́n tún sin ìkú ààrẹ àná Muhammadu Buhari, ọjọ́ yẹn gangan ni ìṣẹ̀lẹ̀ kan tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. What a coincidence. Irú àpẹẹrẹ wo leléyìí lórí ọ̀rọ̀ ikú Buhari? Àpẹẹrẹ ńlá, ẹ̀kọ́ ńlá òun ló dìrọ̀ mọ́ ikú ààrẹ àná Muhammadu Buhari tó yẹ kó jẹ́ ẹ̀kọ́ ńlá fún àwọn adarí wa ní orílẹ̀-èdè yìí àti àwa èèyàn tá a máa di ipò adarí mú tá a bá dé ilẹ̀ lérí wa tán. Ẹ má jẹ́ ká sọ wípé ṣe bá ti gbà ó ti bọ́ mọ́, ó ti wà lọ́wọ́ wa, ohun tó bá wù wá la lè ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kọjá wípé èèyàn kàn jáde láyé lásán. Àwọn èèyàn ń sọ̀rọ̀ lọ́tùn sọ̀rọ̀ lósì, kódà ẹlòmíì ò tiẹ̀ fi tiẹ̀ bò. Àwọn èèyàn tó súnmọ́ ẹni yìí kódà wọ́n ń sọ di mímọ̀ wípé àwọn dáríjì. Ilé ayé ẹsẹ̀ mẹ́fà ni. Gbogbo ohun tá a bá ṣe, gbogbo ìhòòhò láwálé ayé, ìhòòhò náà là á sì lọ. Gbogbo wa tá a bá wá ń ṣe dáadáa lásìkò yìí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká tẹ̀síwájú. Gbogbo àwa tá a sì ń ṣe ìdàkejì, àṣekà tó yí dó borí, tí ọba yìí ò bá rí ọ, ọba òkè ń rí ọ. Lọ́jọ́ tí wọ́n ń ṣe ayẹyẹ ètò ìsìnkú Muhammadu Buhari tí wọ́n gbé wọ káà ilẹ̀ sùn ní 5:50 PM. Bẹ́ẹ̀ àárọ̀ ọjọ́ yẹn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau tó jẹ́ wípé àwọn ará ọ̀hún wọn ò ní gbàgbé ọjọ́ tí à ń wí yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ti Muhammadu Buhari ò ní gbàgbé. Ó wá kọ́nu sọ́dọ̀ àwọn adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ sì kù lásìkò yìí, ẹ jẹ́ ká gbélé ayé ṣe rere. Ọ̀rọ̀ tí wọ́n fi léde lẹ́yìn ikú Muhammadu Buhari lótìtọ́ àti lódodo, àwọn míì ó ṣe gbọ́ sétí, àwọn míì ò ṣe gbọ́ sétí. Lára ọ̀rọ̀ yìí ni àwọn èèyàn kan tún bu ẹnu àtẹ́ lu ra wọn. Kò yà mí lẹ́nu pé àwọn kan wọ́n tún gbógun ti olóyè Sunday Igboho wípé Buhari
ó ń fi ṣe yẹ̀yẹ́, èmi lè sọ wípé kò fi ṣe yẹ̀yẹ́, èmi lè sọ wípé olóyè Sunday Igboho kò fi Buhari ṣe yẹ̀yẹ́, ó kàn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run mà ṣe é, ikú tó bá pa mí ó fò mí dá tó wá lọ mú ẹni tí ó fi ikú náà ránṣẹ́ sí mi. Ìdúpẹ́ kan ò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn èèyàn tó wá jẹ́ ọmọ káàárọ̀ òjíire tí wọ́n wá ń fi nǹkan míì sílẹ̀ tí wọ́n wá ń kọ ẹnu sí olóyè Sunday Igboho di àárọ̀ òní, mo sì rí àwọn ìròyìn kan tí wọ́n ń jẹyọ lórí rẹ̀ wípé olóyè Sunday Igboho kò ṣe dáadáa. Just Adétọ́rún ta mú wá fún yín lánàá, ìyá yẹn náà sọ tiẹ̀, àwọn èèyàn kan tún bu wípé ó ń fi ikú Muhammadu Buhari ṣe yẹ̀yẹ́, tomijé nìyá yẹn fi ń ṣàlàyé pé ṣé kí òun máa ṣí ìwé ìrántí kan àwọn nǹkan tí olóògbé ti fà ní. Ẹnìkan kì í wá da títí kó má níbì kan tó kù sí. Kí lohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí wọ́n ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ikú Muhammadu Buhari? Kí làwọn èèyàn wá sọ? Àwọn èèyàn kan sọ dáadáa o, wọ́n ní ọmọ burúkú lọ́jọ́ tirẹ̀. Buhari náà ṣe àwọn àkànṣe iṣẹ́ kan tó mú àwọn àyípadà kọ̀ọ̀kan bá orílẹ̀-èdè Nàìjíríà. Mo gbọ́ téèyàn kan kà á, lótìtọ́ ni inú rẹ́kọ̀dù ló máa wà wípé òun ni Empower Traders Market àti àwọn kankan single account pé kán máa da owó síbì kan. Ayé Muhammadu Buhari ni gbogbo nǹkan wọ̀nyí ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu arákùnrin kan tó sọ ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ ikú Muhammadu Buhari ní ìpínlẹ̀ kan. Today, while we were sending condolences and talking about the late ex-president of Nigeria, Muhammadu Buhari, guess what? Yesterday, Tuesday, 30 people died. 30. Well, 3 people died because now they one die. 27 people died because they no one die. Yes, I'm going to explain, guys. In Plateau State, a particular village in Plateau State, Jos, there is a village that was attacked yesterday morning, Tuesday, and 27 people were unalive over insecurity. And meanwhile, 3 people died for Castina while they were trying to show their solidarity to Mr. President, ex-president Muhammadu Buhari. You know, with this rough driving, and it's like a celebration of life. But then again, their car tumbled, and 3 people by making 30. So 27 for Plateau State. Yesterday, while many of you were busy sending messages, while many of all those Nigeria officials were in Katsina State, Daura, they unalive 27 people for Plateau State. I am calling on the governor as the chief. These are the scenes that welcomed one into the affected village of Jebu Oriyomi local government area of Plateau State early Tuesday morning. The village was thrown into shock and mourning when they were attacked with guns and machetes and their houses set ablaze. Around 3 a.m., this community was attacked by the attackers. And of course, we thought the place was going to be protected as the security men from the Sector 6 came with 2 gun trucks. And I was satisfied that my people are well protected. Sincerely, it is very sad and unfortunate that up to today, these things have not come to an end. You have just witnessed, you've gone around together here, you've seen the dead bodies yourself. 27 people lying down. While security personnel from different agencies were seen on the ground, the locals blamed them for late response, alleging complicity. In fact, there was an early warning information, but we called
We didn't get response. If to say the security responded at the time we called them, this wouldn't have happened. This is part of the collusion and the complicity of the security agents that having sent to respond to a distress cause, but they couldn't, and it led to this. The present STF commander, the sector commander, that is here in Rio. Sincerely, we're not comfortable with this man. We must commend the STF operatives that were stationed at SOAP, because if not that they have stood their ground, the actually fatality would have been higher than this. The dead were said to have been taken away for burial, while their loved ones left to mourn them make their demands known. Hi! You have the federal police, you have the state police, and you have Hi, guys. Hi! Yesterday, why people were crying, this was a Castina governor, not be state for Apono, but 3 parts for his state. Why people were commiserating, talking about the past president. People were being slaughtered somewhere. Why they were all gathering. Gathering, doing what? Gathering. Yesterday, public holiday. Some Nigerians were all alive in Castina State, in Plateau State. Meanwhile, the president and everybody that's supposed to safeguard us, they Castina. I was thinking yesterday in a public holiday for everybody. Both the kidnappers. Sherry, ẹgbẹ́ ọ̀rọ̀ tárákùnrin yẹn sọ àti àwọn ìṣẹ̀lẹ̀ yẹn tó wà ní inú fọ́nrán yẹn. Ẹ̀rí báwọn èèyàn ṣe ń kérora. Àwọn èèyàn kan wọlé, wọ́n dẹ̀ ṣekú pa àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tiwọn. Níbo ni ọ̀rọ̀ ètò ààbò dé dúró lórílẹ̀-èdè Nàìjíríà? Àti ìkófálẹ̀ yìí fa ti ń ṣe lórí ọ̀rọ̀ àwọn Yelewata ní ìpínlẹ̀ Yobe. Ọjọ́ mélòó sígbà wo ni nǹkan yìí ṣẹlẹ̀ tó tún di wípé àwọn aráabí yìí tún ṣe ìkọlù sí àwọn aráabí yìí? Kò kàn wá ó lè kan ni tó ń kàn wá o, láburú ò ní kàn wá nílẹ̀ káàárọ̀ òjíire. Kó má bàa wá kan àwa náà, ó ti wá tó àsìkò fúnra lára wa láti jí gìrì sí ọ̀rọ̀ ara wa o. Ibi tí wọ́n ti ń jí àwọn Àmọ̀tẹ́kùn gbé, mélòó wá ni àwọn ará ìlú? Àwọn kankan wà tó jẹ́ wípé ó gba àkíyèsí. Àwọn aráàbí kan àwọn ìpínlẹ̀ mẹ́ta kan wọ́n ti ń wo àwòkọ́ṣe rere wa ní ilẹ̀ káàárọ̀ òjíire nípasẹ̀ àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ Àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ ààbò lóríṣiríṣi táwa ti ń fi ọgbọ́n ara wa gbé kalẹ̀. Òun ló jẹ́ kí àwọn ìpínlẹ̀ mẹ́ta láti apá àríwá bíi Plateau, Nasarawa àti ìpínlẹ̀ Benue wípé ẹ wò, èyí tí wọ́n ṣekú pa wá tó àlè dúró de ìjọba mọ́. Àwọn ẹ̀yà Yorùbá ni wọ́n gbìyànjú nígbà tí wọ́n rí wípé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ kọjá bó ṣe yẹ. Ìròyìn ayọ̀ ni mo mú tàn yín wá láàárọ̀ òní nígbà tá a kọ́kọ́ ka ta mú tàn yín wá nígbà tá a ka ìròyìn wa wípé ilé ẹjọ́ dá àwọn Fúlàní lọ́wọ́ kọ́ wípé kí wọ́n má dá ẹran jẹ lọ sí oko olóko mọ́. Eléyìí tó fà kí àwọn Fúlàní máa bẹ̀bẹ̀ nígbà àwọn ò ní ṣerú rẹ̀ mọ́. Torí àfààyè gbà wọ́n nígbà náà ni wọ́n ṣe ń ṣe bó ṣe wọ́n, ṣùgbọ́n nígbà tí àwọn ìjọba wa ti ń jí gìrì sí ọ̀rọ̀ yìí, mo rí wípé ó dà wípé àwọn ìjọba ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ilẹ̀ káàárọ̀ òjíire àwọn náà ti ń gbọ́ igbe àwọn ará ìlú kí wọ́n bá wa gbọ́ délẹ̀ náà ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó tún dá lórí bí àwa Yorùbá bá ṣe ń tiraka láti dé ilẹ̀ ìlérí wa yìí, ká máa mú gbogbo àwọn nǹkan wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan ká máa rí. Ẹ jẹ́ ká tún lọ gbọ́ ohun táwọn èèyàn kan sọ nípa Muhammadu Buhari. La fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ jòjì èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé kó má dohun àfìsẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbénga Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán. Kúnlẹ́kàkì ogun fọ́fọ́. Láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó. Pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o. Àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé
ní ẹgbẹ̀rún mẹ́tàlá pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. ẹ̀yin tẹ́ wà ní United Kingdom ẹ̀jẹ̀ kò sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Houghton Lane Bradford BD5 OHT tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +447401222557. ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ẹ máa pọ̀ sí ọ̀gbẹ́ni Olúwaṣọ́ṣọ́yà ní 601 Cypress Station TR Unit 510 Austin Texas tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ +175727735552. ẹ̀yin ti Europe ẹ kàn sí ìyáàfin Mary Buckner Eriksbo Pittsburgh Ostergaard 3242434 Angel Doggyburg City ní Sweden tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +4673832929. ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà ìrọ̀rùn ló bá dé o ní ìpínlẹ̀ Ògùn ẹ máa kàn sí bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí 08130602361. ẹ̀yin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí 08126923916. kò ṣeé mẹ́ni ní o fún gbogbo ọmọ Yorùbá o. Everybody. So I would say he has done his own job or his own part on earth. So he has gone to answer the call of nature. I also wish and also pray that God in his infinite mercies will accept his soul and also give him a good rest. I will say quite unfortunate. As a president, Buhari, I don't think he left a good legacy for the country. Because they are the rich people anyway. They are now sick, they travel abroad, not to seek medical attention there. What of the poor people in the country? Will they have access to such health facilities? Why can't they put the facilities here? Understand? So for me, I don't think he leave good legacy for the country. But as a human being, we won't jubilate that he's dead. But it's a lesson to those in power. They should put the country in order. Let those facilities over there. It's not that the country has no resource to put our country in order. But the problem is that our leaders are wicked, if I'm to say. They are wicked. Look at what the country is passing through now. And those that in power, they don't feel it. Look at what they are doing in the House of Assembly. So that is the message Buhari that is passing to them. If they can learn, because I don't think they will learn. That's what is quite unfortunate. I am just hearing about it right now. And he's a human being like me. So during his tenure as our president, he did his best. So to hear his death, honestly, I feel bad because he's a human being like me. So that's the least I can say. You see, everybody has his own way of ruling, understand? So during his own tenure, yes, he tried. But I cannot tell you, look at the aspect, this is the aspect, the area he tried best. But all I know, he did his own best. Yes, because all the past presidents did their own best. But during his own time, he equally did his own best. So he tried. Well, as human beings, we don't celebrate people's death because someday we are all going to die. And for that reason, irrespective of whatever the person has done, we don't have to jubilate that somebody died. Because I believe personally that one day we shall also die. But in second thought, he died in London, not in Nigeria. Why? He is a leader. Let's forget about the military era. When you became the civilian president for 8 years, you are unable, as a president of a federal republic, to have a good facility, a good medical center that Nigerians can be taken care of. You are sick, you rush to London. Every other Nigeria, do they have such opportunity to rush to London? No, they don't.
because you feel you have enough money to go to anywhere in the world. Does it mean that Nigeria as a nation doesn't have the capacity to have such hospital here? We have. It's just greed that is the problem we are suffering in this country. Bad leadership. And this bad leadership, not that we cannot take care of it, not that we cannot change. It's just because we are greedy people. So today we heard that he's dead, although some time ago, let me call that one a rumor, that Buhari is dead, this and blah, blah, blah. So many things happened. But finally, today, officially, we have heard that 2 days ago, I heard that he was sick. Unfortunately, today I heard that he's dead. Although, as a human being, I will continue to pray that may God accept his soul in heaven in Jesus' name. 1985 rule as a military president, they introduced him and Ideagbo introduced war against indiscipline. And they tried at that time, because within the period of Buhari time, we passed through hell in Nigeria. People should be truthful and be straightforward in whatever we are saying. Although we are not happy for his demise, we ask that Allah will grant his soul rest in peace and forgive him. But he has done things that where Nigeria is today. People are blaming Tinubu. A house cannot build in a day. For me, I am giving Tinubu 6 years before I criticize him, because a lot of things has been damaged under Buhari government. And then Tinubu just starts, just 2 years. Nigeria should just give him time. Although I'm passing through here. He controlled Nigeria very well. At the same time, somebody that he don't want anything to affect him. He only do his own way very well. And when I heard about the death, it shocked me because I was surprised. But nothing we can do. Buhari did, the little he can do when he was alive. And this is life. It is normal that the moment somebody passes on, there are bound to be negative comments and a positive comments on that person. So what I would say that the fact that Buhari died in London and Nigerian leaders flew out to the UK to sign condolence registers for a man they once worked with is another disgrace altogether. We will get back to that. But let me put this on the record. If I die before any of these Nigerian leaders, Obasanjo, Tinubu, David Mark, Godswill Akpabio, the whole gang that are left, if I die before any of them, kindly replay this video. Not for them, for you guys. Because when they go, history won't forget. When Ugandan dictator Idi Amin Dada died in exile in Saudi Arabia, the Sydney Morning Herald published this line in his obituary. It says, Idi Amin's tragedy, like that of so many Africans, was to admire a civilization whose trappings he desired, but whose workings he never understood. He used advanced methods to achieve brutal, primitive ends. He was Confucian's masterpiece. Yes! Sounds familiar? Buhari was Confucian's masterpiece. He admired London's hospitals, but he never figured out how to replicate even a clinic in Nigeria after 8 years in power. The same will be said of Obasanjo. And if Tinubu is not careful, his own chapter will be written with the same ink. They love Western infrastructure, but have no idea how the systems behind it work. No, they grab shiny tools and use them to dig ditches for us to fall into. And then they crown themselves Grand Commander of the Federal Republic in a country with no electricity, no water, no internet, no gas, no security, no public libraries, and not even functioning public toilets. Yes, especially that toilet, public toilets. 200 years from now, Nigerians, assuming we're still here, will look back at these so-called leaders and dismiss them
as primitive people in Abada who squandered time and opportunities and dragged a whole people back into the dark ages. He who has ears, let him hear. He who doesn't, let him keep running into the bush. Africans, who did this to us? Who did this to us? Mo ti sọ wípé ohun tá a bá ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ní bùdọ̀là. Àwọn kan gbóríyìn fún, bẹ́ẹ̀ ni àwọn kan ń sojú abẹ níkò. Kò jẹ́ ìyàlẹ́nu pé tẹ bá lọ sọ́tún tẹ bá lọ sósì ọ̀rọ̀ Buhari ni. Ṣóun nìkan ni ààrẹ àkọ́kọ́ tún máa kọ́kọ́ jáde kúrò láyé nígbà ayé Muhammadu nígbà ayé Yar'Adua, Musa Yar'Adua. Ọ̀rọ̀ náà ò fà á kò rìn jìnnà tó yìí, kò mú ariwo dání tó yìí. Nítorí òun náà ṣe nǹkan tí àwọn èèyàn fi ń sọ̀rọ̀ dáadáa nípa rẹ̀ ni. Kì í ṣe pé àwọn èèyàn náà ò sọ láburú nípa Musa Yar'Adua o. Ṣùgbọ́n búburú tí wọ́n sọ nípa rẹ̀ kò pọ̀ tó rere tó ṣe. Rere tó ṣe ó pọ̀ dáadáa. Kódà nígbà kan àwọn èèyàn yóò máa ṣí ìwé ìrántí pé iye báyìí là ń ra ìrẹsì, iye báyìí nígbà ayé kìíní, iye báyìí là ń rà á. Nígbà tó dé ayé kìíní ló di pé ó tún gbéwó lérí. Gbogbo ohun tí Buhari ṣe lókè erùpẹ̀ òun ni ó ń tọ̀ lẹ́yìn táwọn èèyàn sì ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lé lórí, mo sọ ọ́ di mímọ̀ fún yín pé gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ ní ìlú Ìbàdàn Oriyomi Hamzat ó sọ àwọn ọ̀rọ̀ kan tí mo dẹ̀ mọ̀ wípé ó yẹ ká lọ ṣe bẹ́ẹ̀, ká lọ pe ara wa jókòó ká fi etí balẹ̀ gbọ́ ọ̀rọ̀ tó Oriyomi Hamzat sọ yìí. Ó ti ń sọ àwọn ọ̀rọ̀ eléyìí tún ṣe bẹ́ẹ̀ kó tún lágbára púpọ̀. Ikú Buhari ohun ńlá ló mú dání lórílẹ̀‐èdè Nàìjíríà tí mo fẹ́ jẹ́ kí àwa ọmọ káàárẹ̀ oòjíire ká kẹ́kọ̀ọ́ tàbí kejì nínú rẹ̀. Oriyomi Hamzat sọ dímọ̀ pé ṣé òun nìkan ló máa kọ́kọ́ lọ ni. Bàbá òun fúnra lára òun jáde láyé kò sí ariwo tó yìí. Àwọn kankan náà ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kí ló wá dé tí ó fi di wípé ti Muhammadu Buhari ọ̀pọ̀ comment lóríṣiríṣi. Mo wá fẹ́ fi àkókò yìí rọ gbogbo àwọn èèyàn kan tí wọ́n ti bá a ṣiṣẹ́ pọ̀ wípé ẹ má fi òtítọ́ sábẹ́ ahọ́n sọ o. Tí àwọn èèyàn bá ń bu ẹnu àtẹ́lù yìí ẹ ṣe àtúnṣe ni. Kẹ́yìn náà dẹ̀ gbẹ̀bí lẹ́bi kẹ́dẹ̀ rí wípé ẹ jókòó dáadáa. Torí ọ̀rọ̀ tí arákùnrin kan tó ti fi ìgbà kan bá Muhammadu Buhari sọ wípé tí ò bá sí ibi tí ó rìn àjò lọ ni láti lọ máa ṣètọ́jú ara rẹ̀ kò bá ti kú tipẹ́. Ṣebí àwọn náà ni wọ́n ṣèjọba lé wa lórí àwọn ètò ìlera wa, àwọn nǹkan wọ̀nyí. Ibo ló dà ní ìsìn? Gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà léka ètò ìlera wọ́n ti kúrò, wọ́n ti lọ. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ọba wa, ẹ̀yin olórí wa, ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí ẹ wá láti ilẹ̀ káàárọ̀ oòjíire kóòtù oòjíire, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi àkókò yìí ká fi pera wa sí àkíyèsí àwọn àtúnṣe tó yẹ ká ṣe. Ká má ṣe bẹ́ẹ̀, ká má bá wọn pẹ̀lú àti máa ṣe àdásí àwọn èèyàn wa. Omijé jábọ́ lójú gómìnà kan ní ọ̀hún ní tẹ́ bá láǹfààní láti wo fọ́nrán yìí rí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ohun tí Oriyomi Hamzat sọ. Ó sọ̀rọ̀ èyí tí Just Adé tó ń sọ lánàá lẹ́ẹ̀kan sára sí wípé ó sojú abẹ ní kò dáadáa. Tẹ́ ẹ bá tún gbọ́ eléyìí bó bá ṣe rí lójú ìwòye yín ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Mo dẹ̀ ń fi eléyìí pé àkíyèsí gbogbo ẹ̀yin ọmọ kóòtù oòjíire wípé gbogbo ohun tẹ́ ẹ bá lè dìmú nínú ọ̀rọ̀ Oriyomi Hamzat yìí ẹ jọ̀ọ́ ẹ bá wa dìmú torí wípé yóò ṣe àǹfààní fún àwa náà gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ìpalẹ̀mọ́ àti dé ilẹ̀ lílúwa. Ẹ má gbàgbé pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ passport à ń bọ̀ ó ti ń jọra wọn. Bàbá Banji Akíntóyè ti yọ̀nàná ẹ̀ kó tó di wípé ti ìṣẹ̀lẹ̀ Muhammadu Buhari ṣẹlẹ̀. Ìyẹn ń ṣọ̀rọ̀ ọjọ́ òní gẹ́gẹ́ bá ti ṣe ń palẹ̀mọ́ yìí ọ̀rọ̀ yìí tí Oriyomi Hamzat tó fẹ́ sọ ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí àtùpà tí yóò tọ́ná fún àwọn nǹkan kan tó ṣókùnkùn nípa ti àwọn ọmọ káàárọ̀ oòjíire àti àwọn adarí wa gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká.
ògbénu omi ríran tẹja ògbólógbé gúngún ní dún tàbàntàbà nínú aṣọ ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù ogun àìrọ́mọbí ní tiẹ̀ ní ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí ogun àmúbọ̀ ọkọ àmúbọ̀ aya ní tiẹ̀ ní tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú abolórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìmì tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn ẹ pè sórí nọ́mbà yìí 08023940939 08023940939 báṣẹ́ bá mu mi àjò dànù bí gèrè bá mu mi àjò dànù tilẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn. ìbáyé la wà tí Yar'Adua fi kú ẹ̀dá kan kí n tuntun pé Buhari kú ayé la wà bàbá àtèmi kú kí n tuntun pé Buhari kú ná ayé la wà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò níyà tí ò tún ní bàbá kí wọ́n á tuntun pé nìkan. wọ́n pa Sẹkaríà ní nígbà wọ́n ti pa náà débẹ́tìlì ni wọ́n tún wá ta Joseph gan sóko ẹrú kábíyèsí Olódùmarè ẹ̀yin tẹ́ ń wò mí jákèjádò àgbáyé gbogbo ibikíbi tí Ọlọ́run bá ní kẹ́ ẹ wà kẹ́ ẹ ti máa wò mí gbogbo ibi tí atẹ́gùn bá ń fẹ́ dé tí èèyàn bá ń gbé tẹ́ ẹ ti ń wò mí ni mo ti ń kí yín gbogbo ibi tí wọ́n ti ń bímọ ni wọ́n ti ń kú gbogbo ibi tí wọ́n ti ń ṣòwò jèrè ni wọ́n ti ń ṣòwò ṣọ́ọ̀tì gbogbo ibi tí wọ́n ti ń lọ tí wọ́n ti ń dé ni wọ́n ti ń lọ tí wọ́n èé dé gbogbo ẹni ó bá lè wa mọ́tò jáde kó padà wálé náà ló lè wa mọ́tò kó l'accident gbogbo ẹni ó bá lè rẹ́rìn ló lè sunkún gbogbo ẹni ó bá kíkú oríire iná wọn lè kí pé kò ní rírú ẹ̀ mọ́ gbogbo ẹni ó bá lè kí pé rú ẹ̀ láàmọ́ rí wọ́n lè kí pé kò ní rírú ẹ̀ mọ́ torí ẹni ó bá kí pé ẹ káalẹ́ wọ́n lè kí pé ẹ káàárọ̀ ẹni ó bá sì kí pé ẹ káàárọ̀ wọ́n á kí pé ẹ káalẹ́ gbogbo ibi tó bá ti kíyàn pé ẹ kú ewu ọmọ iná ni wọ́n ti padà fi wọn pé ẹ kú ara fẹ́ra kú ẹ kú ọwọ́ lómi ẹ kú ọ̀rọ̀ èèyàn ẹ kú àmójúbà ọmọ tuntun ẹ kú àṣẹ èdè ẹni tó ti wá tó ti lọ. Ọlọ́run ọ̀gọ̀ àwọn ẹ̀dá lọ́rọ̀ òye torí pé kì í ṣe pé Ọlọ́run ń ṣe nǹkan kan lọ́wọ́ Ọlọ́run sì tóbi ju gbogbo nǹkan lọ. Ìní mo fi sáré padà níbi tí mo ń lọ lẹ́ẹ̀kan kí ẹ má ní kí lórí Oriyomi tó ń sọ. Sí òdodo ọ̀rọ̀ kò sí tó súnmọ́ jù láyé ju ìsọkúsọ lọ. Òdodo ọ̀rọ̀ pátánà rẹ̀ àfiwé rẹ̀ ìsọkúsọ ni. Mo kí ẹ̀yin oníkùránì tẹ́ Ọlọ́run ní kẹ́ ẹ mọ̀ kí ojú Lárúbáwá lọ. Mo kí ẹ̀yin oníbíbélì tẹ́ gbogbo àwọn dì tán báyìí ọwọ́ yín wọ́n gbélé tẹ́ gbà á. Olè tí ń lọ jalè ó ṣàdúà onílé tí ń bọ̀ wá kólé rẹ̀ náà ó ṣàdúà kó tó sùn. Àdúrà apẹja tí ń lọ pẹja lódò tó fìwọ̀ ni pé kò wọ́n rẹjà mú wálé ẹja náà sì ṣàdúrà pé Ọlọ́run wọ́n jò ń kó ọwọ́ lónìí o. Bẹ́ẹ̀ sì ni inú wọn mẹ́ja wálé tàbí kí ẹni tó lọ fìwọ̀ kó wálé lọ́wọ́ òfo ṣé bí ẹni tó lọ fìwọ̀ tó bí Ọlọ́run pé kò wọ́n rí ẹja pa tó bá wá wálé lọ́wọ́ òfo sọ wá gbé Ọlọ́run kúrò láàyè rẹ̀ àbí bí ẹni tí ẹja ẹ lọ fìwọ̀ bá kó ẹja wálé pẹ̀lú àdúrà tẹ́já sí ṣé Ọlọ́run ọ̀jọ́ lọ mọ́ àbọ̀ ní o gbàdúrà mọ́ sórí lásìkò tí ń gbàdúrà tiẹ̀ yẹn kò gbà tẹnìkan o nítorí pé àìgbà tẹnìkan yẹn ìní wọ́n fi ń rejoice tádùá tiẹ̀ fi gbà. The simple arithmetic ń bẹ̀rẹ̀ ni pé nígbà tádùá tiẹ̀ ń gbà lọ́wọ́ tó ń celebrate yẹn
wọ́n sorí kodò wọ́n dorí kodò nílé kan nítorí pé gbígbà àdúrà tiẹ̀ ní àìsí gbígbà ní àìgbà àdúrà tiwọn. Tó bá tóbi jù ẹ má bá mi bomi wọn tó bá ti ń le jù ẹ má bínú ìmọ̀ sọ ní ìjẹ́ gbọ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ a contract ẹyọ kan ni àwọn tó bíìdì fún contract pọ̀ ẹni ó gbọ́dọ̀ pastor lọ ẹni ó gbọ́dọ̀ àfáà lọ ẹni ó gbọ́dọ̀ oníṣẹ̀ṣe lọ gbogbo wọn pátápátá iwájú Ọlọ́run ni gbogbo àwọn tí ń lọ bá ń kó wọn lọ. Ẹni tí ò gba bì kankan lọ tó yẹ pé inú ilé ẹ̀ ní ti ń ṣàdúrà ní mú bẹ́ẹ̀lì báyìí ó kúnlẹ̀ lógun bẹ́ẹ̀dì yóò mọ̀ pé Olúwa èmi ni ó jẹ́ ó já mọ́ lọ́wọ́ torí pé ó sọ báyìí inú ìwé báyìí wọ́n kóra wọn jọ nítorí tèmi ṣùgbọ́n a ó ṣe kíni a ó tú wọn ká gbogbo àwọn tó kóra wọn jọ lórí kọ́ńtráàtì Olúwa tú wọn ká èmi ni ojú ó bọ́ sí lọ́wọ́. Bákan náà lẹ tó yẹ pé náfìlà ní látàlẹ́ tilẹ̀ fi mọ́ ẹnìkan ni ó sì gba contract. Ẹ dákun ọmọ lè jẹ́ tí ọ̀ṣàdúrà rárá ni contract ọ̀bọ̀ mọ́ lọ ní ọ̀bọ̀ sí lọ́wọ́. Ó lè jẹ́ nìkan tí ò kankan kún tó kàn just a trial contract ọ̀bọ̀ àbọ̀ sí lọ́wọ́. Owó bàbá wọn jubilate ilé wọn yóò mọ́jú. Ìwọ tó sí lọ́dọ̀ pásítọ̀ ìwọ tó sí lọ́dọ̀ àfáà ìwọ tó sí lórí òkè ìwọ tó sí lọ́dọ̀ oníṣẹ̀ṣe ìwọ tó gbàdúrà fúnra rẹ̀ ọ̀dà sóní kọ́lọ̀ ń kú láàyè ẹ̀. Bẹ́ẹ̀ sì ni tó bá torí ẹ̀ tó gbàdúrà mọ́ ń jọ́ míì tó bá tún nídìí nǹkan ń jọ́ míì tó gbàdúrà bóyá àdúrà yẹn ló jẹ́ kó bọ́ sí ẹ lọ́wọ́. Mo ṣe sọ wípé kì í ṣe kọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ń ṣe nǹkan kan lọ́wọ́ nípa ayé ó ti dá ayé ó ti dá a tán. Kì í ṣe pé Ọlọ́run àwọn kọ̀ǹtráktọ̀ kankan ò ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run báyìí kí ó yá ẹgbẹ́ blọọkì eléyìí síbí ẹgbẹ́ lè síbí mo tún fẹ́ kọ̀wé tuntun kan tí ó júwe ayé fáwọn èèyàn kì í ṣe pé Ọlọ́run ṣe lọ́wọ́ Ọlọ́run ò ṣe lọ́wọ́ kọ̀ọ̀kan nǹkan kan lọ́wọ́ kọ̀ọ̀kan bíbélì tuntun lọ bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan kùránì tuntun bó ti parí ẹ̀ tó bá tiẹ̀ ń ṣe nǹkan míì fún ìran míì ni kì í ṣe ìran àwa èyí tá a wà láyé yìí èyí táwa ò fi lo ayé ló ti fún wa yẹn bá dẹ̀ ṣe máa ágìw tá a fi lọ bọ́ lọ́nu àmọ́ lólórí tó dáa àmọ́ lólórí tí ò dáa àmọ́ lẹ́yìn tó dájú lólórí àmọ́ lẹ́yìn tó nífẹ̀ẹ́ wa lólórí àwọn ṣáájú wa ó máa kú àwọn èrò ẹ̀yìn ó máa kú ẹni tó ga ó máa kú ẹni tí ọ̀gá ó máa kú ẹni táyé mọ̀ ó máa kú ẹni táyé ọmọ ó máa kú àmọ́ ilé ẹlòmíì pé kásá àgbẹ̀mí ẹ̀ká pa àníbà á sì nílé ẹlòmíì tá a fi mú báyìí táyé rí pa. àmọ́ dupò àmọ́ dààmú mo fẹ́ ṣe léyìí tá a fi lọ bọ́lọ̀ ni ẹni Ọlọ́run bá sì ní ó débẹ̀ ìbá àmọ́ ní gákọ́mọ́ nígò yóò débẹ̀ ẹni Ọlọ́run ò ní débẹ̀ bọ́dà àmúfẹ́ kú kò ní débẹ̀ gbogbo agbára gbogbo ọgbọ́n gbogbo ìmọ̀ gbogbo mọ́tòmọ́tò rẹ̀ gbogbo mo lè ṣe léyìí rẹ̀ yóò sì máa já sí pàbó Ọlọ́run ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe ó ti ṣe tán ó sì ti parí ẹ̀ àwa nìkan ńlá wò bíi tuntun ìbáyé la wà tí Yar'Adua fi kú ẹ̀dá kan kí n tuntun pé Buhari kú ayé la wà bàbá àtèmi kú kí n tuntun pé Buhari kú ná ayé la wà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò ní ìyá tí ò tún ní bàbá kí wọ́n á tuntun pé nìkan kú bàbá àwọn ọmọ wọn ló kú ẹ̀gbọ́n àwọn àbúrò wọn sunkún pé ẹ̀gbọ́n àwọn kú àwọn ọ̀rẹ́ wọn sunkún pé ọ̀rẹ́ àwọn kú àwọn ẹbí wọn sunkún pé ẹbí àwọn kan lọ kí ló wá kàn wá ayé la wà agbọ́kú Awólọ́wọ̀ ayé la wà agbọ́kú Bọ́lá Ìgè àmẹ́ni ọ̀pá dìsìn ayé la wà tọ́pọ̀lọpọ̀ èèyàn kú lójú wa tí ọ̀yẹ́ ó kú gan kú ọkọ àtìyàwó ń kú bí ẹ ti lọ ṣe wedding lọ́jọ́ ọ̀dùnnú wọn ìdùnnú ẹbí wọ́n ń bọ̀ ńlé wọ́n sì kú ìyá àti bàbá àtàwọn àbúrò wọ́n lọ ṣe graduation ọmọ ẹyọ kan ṣoṣo tó kọ́kọ́ graduate nínú ọmọ tí wọ́n bí ojú ọ̀nà ni wọ́n wà wọ́n láksidẹ̀ntì ẹnìkan òye nínú gbogbo wọn ọmọ tí wọ́n lọ ṣe graduation ẹnìkan ló kù láyé ayé ọ̀parẹ́ àwọn èèyàn ń kú
ó kù díẹ̀ tí ń bọ̀ sórí ètò yìí èèyàn kan kú bí mo ṣe jókòó lórí ètò yìí èèyàn kan tún ti kú àwọn kan wà tá a jọ bẹ̀rẹ̀ ètò yìí tá a jọ ń gbọ́ lọ wọ́n ti kú báyìí àwọn kan sì ń gbọ́ lọ́ba ìwọ̀n ò tí ì gbọ́ tán wọ́n sì tún kú aláwọn kí wọ́n tún gbọ́ tán tí wọ́n bá gbọ́ tán wọ́n sì tún kú kí ló dé ojoojúmọ́ làwọn èèyàn kú kí wàá ní kàkàrìrì kí ló ṣẹlẹ̀ tá a gbọ́ rí ná Aláàfin Ọ̀yọ́ lọ́njọ́ òní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ́njọ́ òní Olúbàdàn kan lọ́njọ́ òní ìmí ìlú tó ti lọ yìí Àwùjalẹ̀ ti Jẹ̀búlò náà ti lọ yìí wọ́n ti ń fohùn odó fódó níjẹ̀bú wọ́n ti ń fohùn odò fódò kódà wọ́n ti ń wẹ̀dò lóòró láwọn ibì kan nítorí pé ọba wọn lọ ṣejú yín lolówó fi ń kú àrókùn owó dé mọ́lẹ̀ èyí pé ṣejú yín dáńtàtà yìí lọ kí wàá ní ta ní jẹ́ dáńtàtà àròyìn dáńtàtà máa tó ṣe ń bọ̀ wà láyé ni Buhari náà ló lọ yìí tí ò tí ì lọ náà lọ kí ló á ṣẹlẹ̀ kó tiẹ̀ wá yé mi kí n kàkàrìrì Buhari kú a ti mọ̀ pé ó kú tẹ́lẹ̀ a kàn mọ̀ pé àmọ́jọ́ tí ọ̀yà Ọlọ́run lọ́mọ ni àmẹ́ni tí Buhari ó ṣáájú lọ àsìmẹ́ni tí ó ṣáájú Buhari lọ ni ebi Buhari ti níyàwó tó ti kú kí wàá lọ́wọ́ adé ó kú London ó kú bì kan ìdí àní ó kú sí wọn bó bá ṣe pé kò ṣe dáa lé kú London gbogbo agbára tá a ní láti dájọ́ ẹ̀ sáárì dáta èdò níní níbo sì bọ́ sọ́dọ̀ ẹ̀ tí ó dáhùn kí ló dé tẹ wá ń dín tẹ wò pé yóò jẹ́ kí ló dé tẹ wá ń kó wàhálà tí èsì ti wà tá à ń kó sórí náà ó ti tán ó ṣe dáadáa kọ́ lóyún òjì ó pé kọ́ ni òjì ó tètè kú kì í ṣe kó ṣe dáadáa ni òjì ó tètè kú kì í ṣe pé kò ṣe dáa lọ́jọ́ ó kún gbòókù yìí ẹni ó ṣe dáa ó kú ẹni tí ò ṣe dáa ó kú gẹ́ẹ̀tì ẹni àlẹ́ni tó ṣe dáa ó lè tètè kú gan ẹni tí ò ṣe dáa gan lè pẹ́ kú dírámà pọ̀ láyé yìí ẹ jẹ́ sanábàárò ara wa àròjinlẹ̀ ìrírí àti ọ̀rọ̀ alábàárò mi tó wá jẹyọ rèé ó wá bí ìbéèrè ẹ dákun tí òkú bá kú táwọn èèyàn ń sunkún ẹkún táwọn ń sun kí ló dé tán fi ń sunkún kí lẹ rò pọ́ fa ẹkún gan-an tí òkú bá kú tí èèyàn ń rẹ́rìn-ín ẹ̀rín ìta ni wọ́n ń rí kí ló dé tán fi ń rẹ́rìn-ín ta ló lẹ́rìn tí wọ́n ń rí gan-an ọ̀dọ̀ àbòkù bá kú o tá a bá ń sunkún ẹkún òkú kọ́ là ń sun o torí pé òkú tó kú ọ̀mẹ́ tí ń sunkún ẹ̀ mọ́ ẹlòmíràn mọ̀ wò pé torí pé ó nífẹ̀ẹ́ òkú ní fi ń sunkún ó wá ń sunkún fún òkú yẹn òkókù yẹn lè mọ̀ pé ó nífẹ̀ẹ́ ẹ̀hún ìbá jẹ́ kó lè mọ̀ tó sì lágbára lórí ẹkún tá a sun ni bá dúró àwọn èèyàn tẹ́kún ìbá ti jí ṣé òbókù bá kú tẹ̀ ń sunkún àwa tá a wà láyé là ń sunkún ara wa ẹ gbọ́ ìtàn kékeré yìí mo ṣiṣẹ́ ní Guardian newspaper rí ẹ̀gbọ́n mi mo sọ pé ẹni tó bá lóun ò lẹ́ni tó wọ́n fẹjọ́ Oríyọmí sùn ìka èèyàn ni mo ní Bámijí Oyèbọ̀dé Dr. Bámijí Oyèbọ̀dé wọ́n wà ní National Open University báyìí kánú àwọn directors wọn ni bákan náà ni Professor Oyèkúnlé Azeez wọ́n wà ní United States of America àwọn náà bá mi wá iṣẹ́ Guardian newspaper ń gbà yẹn mo ń ṣe ní marketing section lẹ́yìn kí n wá advert lọ àwọn change of name àti advert míì a gbé lọ sékòó iṣẹ́ tá a tún máa ń ṣe ni pé a máa ń yẹ newspaper wò láti wo advert tán gbé nínú newspaper míì tán gbé lọ́dọ̀ tiwa láti lọ canvas láti lọ bá wọn ẹ má bínú àlejò àkọ́kọ́ ẹ wọlé o ẹ má bínú. mo gbàgbé ọ̀gá wa Mr. Káyọ̀dé àwọn lọ̀gá wa ní Guardian newspaper
tó wà ní veterinary Mọ́kọ́lá ńgbà yẹn ibẹ̀ mo ti wọṣẹ́. Wọ́n bá wá bá mi wọ́n ní bí máa ń wà pẹ̀lú pépà máa ń wà pẹ̀lú pépà ọjọ́ kan wọ́n ní Oríyọmí ṣé gbogbo sórí yẹn ló máa ń kà ní wá sáà occupy ara ẹ tó bá ti wá kà tán tó bá ti ṣe tán ó wá lè lọ kó kàn off for almost 3 hours kó tó padà sáyé kí ló ṣẹlẹ̀ ọ̀gá èmi ò kì í ka newspaper tí mo bá lo 3 hours lórí ẹ̀sà mi lójú 30 minutes lọ tí mo fi ka newspaper ẹ kí ló wá ń wò mo ń wo obituary Guardian newspaper ní gbogbo ọjọ́ Tuesday iná máa ń gbé vacancy gbà yẹn mo ń wo obituary yẹn màá wo ẹni tó kú màá wo èjì ẹ̀ èyí tí wọ́n bá kọ story ẹ̀ màá kà á immediately ni màá fi wòra mi wò wíwòra mi wò yẹn ni mo máa ń travel tí wọ́n á sọ pé mo lọ mo sì ka pépà tán tó kù bá kú tí irú wa bá ń sunkún ẹkún ara wa là ń sùn ẹ ti lọ pàdé Buhari ẹ ti wá Buhari lọ ẹ̀yin tẹ́ ẹ rẹ́rìn eré ara yín lẹ̀ ń rìn ẹ̀yin tẹ́ ẹ bú ara yín lẹ̀ ń bú kò gbọ́ nǹkan kan mọ́ kò rí nǹkan kan mọ́ kò mọ̀ nǹkan kan mọ́ níjọ́ tí àwọn àfáà sọ fún mi pé Islam tako kéèyàn máa bú òkú tó bá ti kú ọjọ́ náà nítọ̀ tó tòrè Ọlọ́run tó yẹ ká láǹfààní àti bú òkú bọ́ bá kú kẹ́ni tó ṣe àìdá kó lè mọ̀ pé òun ṣàìdá ká lè sọ wọ́n wá ní kì í ṣe pé kẹ́ ẹ má sọ iṣẹ́ tó bá ṣe rárá ẹ lè sọ iṣẹ́ tó ṣe ṣùgbọ́n láti máa bú pé àkútúkú ẹ̀ ẹnìkan ẹ máa sọ̀rọ̀ burúkú fòkú kò dáa àmọ́ wá rí i pé ìyẹn dáa nítorí pé àwa ara wa là ń sọ̀rọ̀ burúkú sí tá a bá ń sọ̀rọ̀ burúkú sókù. ẹ̀kọ́ tó wà bẹ́ẹ̀ náà ni pé ṣé ẹ ti ń pílánù bẹ́ẹ̀ ṣe báyé àwọn èèyàn jẹ́ ṣé ẹ ti ṣetán láti máa intimidate wọn ṣé ẹ ti ń kọ lẹ́tà pé kí wọ́n máa bọ̀ níléeṣẹ́ ọlọ́pàá l'Àbújá ṣé ẹ ti ń fi òfin oríṣiríṣi gbé wọn nítorí pé ẹ gbọ́ pé àwọn náà fẹ́ ṣe òṣèlú àwọn náà fẹ́ jáde láì jẹ́ pé wọ́n ti sọ pé àwọn jáde gan ṣé ẹ ti ń kọ lẹ́tà oríṣiríṣi ṣé ẹ ti perfect intimidation plan yín láti fàyè ní wọn lára ẹ bá ti lo gbogbo weapon tó wà lọ́wọ́ yìí tán àtẹ̀yìn tí wọ́n rán àtẹ̀yìn tí ń rán èèyàn àtẹ̀yìn tẹ́ ẹ jókòó tó yẹ pé orí tẹ́ ẹ lè rò fojú pé ẹni ìfẹ́ yóò dí wa lọ́wọ́ láti dépò yẹn ẹjẹ́ wa bá a ṣe mú un lẹ̀ bàbá lè pa ẹjẹ́ lọ ọ̀rọ̀ mọ́ lẹ́sẹ̀ àwa alákú wa ń jọba ká ní kí wọ́n pè l'Àbújá káwọn ọlọ́pàá ò gbé wọn mọ̀ dààmú ayé ẹ̀ kó mọ̀ rojú ráyè láti pé òun tiẹ̀ jáde àbí nǹkan kan. ẹ ṣe kọ́kọ́ bira yín pé kí ló dé tẹ́ni ẹ fẹ́ jẹ́ pírọ́blẹ́mù yín ṣé ó níbọn ni àbó ní nǹkan kan àbí wà rẹ̀ ló dáa sáràlú táràlú fi nífẹ̀ẹ́ rẹ̀ tó fi wá fẹ́ jẹ́ pírọ́blẹ́mù ẹ̀yin ẹ béèrè pé só lówó jù yín lọ tó ló fi rówó ná fáràlú ni àbọ́lọ́ ń dẹ́yìn láhùn tẹ́ ẹ lówó jùlọ tẹ́ ẹ lè náwó ṣé ẹ ti bira yín pé ókè tẹ́ bá tiẹ̀ wá ṣe gbogbo ẹ̀ ẹ molest àwọn èèyàn ẹ intimidate wọn ẹ fìyà jẹ wọn ẹ fún wọn ní fún ọ̀nì ẹ dààmú ayé wọn bọ́lọ̀ ń bá fún yín ní kápá tẹ́ bá ṣe gbogbo ẹ̀ tán gómìnà lẹ́jẹ́ ni sẹ́nítọ̀ lẹ́jẹ́ ni rẹ́ẹ̀pù lẹ́jẹ́ ni àbí gbogbo tẹ́ ẹ jẹun ẹ dákòóso wá tó ààrẹ ipò ààrẹ tí Buhari jẹ sótópò ààrẹ tí Yar'Adua jẹ sótópò ààrẹ tọ́pọ̀lọpọ̀ èèyàn jẹ sótó ipò ààrẹ tí Babangida ti jẹ head of state tó ń ti jẹ síbẹ̀síbẹ̀ nǹkan ó yẹ kí Buhari ó lágbá ó yẹ kí Ibrahim Babangida ó yẹ kó lágbára kó dìde lórí kẹ̀kẹ́ tó wà ó yẹ kó lágbára wọ́n sọ nínú Al-Qur'an wọ́n sọ nínú Bíbélì á padà kú o yóò padà rẹ̀ wá o gbogbo bá a ṣe ń ṣe yìí o apá ó padà gbọ́ ẹsẹ̀ ó padà lọ o síbẹ̀síbẹ̀ àṣìṣe bíi pé ò ní lọ nítorí pé à ń lò lọ́wọ́ torí pé à ń lò lọ́wọ́ a sì ń ṣe bíi pé ò ní lọ. wá ọmọ Babangida ò kú ó wà lókè èèpẹ̀ sójà ni lágbára kò lè dẹ́sẹ̀ rẹ̀ lò mọ́
kò lè lọ́wọ́ ẹ̀ bó ṣe fẹ́ mọ́ eléyìí gan akílù gan àbí kílẹ̀ gbé ogun ẹ̀ kò lè lò bó ṣe fẹ́ mọ́ àbí ìwé tọ́lọ́sì dùn ní òun lọ́kọ fúnra rẹ̀ àbí sọ fáwọn kan wọ́n bá kọ́ kí ló dé tà ń ṣe báyìí ẹ bá fàyè ní ayé lára torí pé ẹ fẹ́ ṣe tọ́lọ́ ń bá lẹ́sìn ni tẹ́ ẹ bá padà ṣe náà gbogbo tẹ́ ẹ ṣe àṣedànù ni ẹ tẹ́ ẹ ń lé kiri yẹn níwọ̀n gan ni ó ràn yín lọ́wọ́ bóyá lọ́ọ́ ràn sí yín ẹ mọ̀ you don't know ẹ jẹ́ àròwò dáadáa ẹ jẹ́ àròwò dáadáa Abdulsalam Abubakar àti Buhari wọ́n wá jọ wà lọ́sípítù kan náà ṣùgbọ́n Abdulsalam wọ́n rò tọ́jú wọn àrí Buhari tọ́jú ó yẹ ká ní agbára ká fi lè máa gbára wálẹ̀ nígbà tí Ọlọ́run bá padà dé sí wa tó wá ń béèrè lọ́wọ́ wa pé bó ló ṣe jẹ́ o bá mápá mi tí mo fún ọ o bá mẹ́sẹ̀ mi tí mo fún ọ o mo yín ọpọlọ yẹn lẹ̀ o gbogbo agbára rẹ ó tán o ó yẹ ká lè tọ́jú ara wa ó yẹ ká lágbára lórí ẹ̀mí ara wa ó yẹ ká lágbára lórí ẹ̀ borí bá sọ yẹ kó rí máa fọ yín sá bẹ́ẹ̀ sí lágbára tó yìí sọ yẹ kẹ́yìn ò máa dùn yín sọ yẹ kójú máa ro yín sọ yẹ kẹ́ ẹ máa sùn sá kábíyèsí Ọlọ́run alábàárò ara wa là ń ṣe o gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi Buhari ṣe ẹ̀yẹ pátá bẹ́ẹ̀ ṣe rò ní àpẹ́ ẹ̀gbọ́n o bí títí yín lọ́nu gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi ọ̀rọ̀ ayé wò náà kì í ṣe pàwọn náà la gbọ́n jù nítorí wà lọ́pọlọ tiwa náà nìyẹn mo fi sọ pé alábàárò mi kì í ṣe pé èèyàn rò pé ohun tó ń sọ òun ló ń gbọ́n jù àbó òun ló ń mọ̀ jù àbó òun ló ń ríran jù ẹlòmíín ríran jù òun lọ ibi tó kan kálukú tí mo kàn fẹ́ kẹ́ ẹ já máa rántí ni pé béèyàn bá kú lónìí kẹ́ ẹ bá ti gbọ́ pé èèyàn kan kú ó ń rán wa létí ní pọ́jọ́ tiwa náà díjọ fún kí ni àwa ṣe ń bẹ̀ wọ́n tó lágbára tó lè fọmọ́ ó dóore tí ìwọ ọ̀jà rẹ ọ̀jẹ́ gómìnà ọ̀jẹ́ nǹkan kan ṣùgbọ́n lágbára nínú dúdú ìwọ ò sì wá lóògùn ààrẹ mọ́ àfògùn apá ọmọ ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́lẹ̀ dàn ó tún wá fi ń sakọ àwọn tó sì gbé kínní ẹ̀ ní ọ lọ́wọ́ wọn náà lò lánàá wọn ti lọ lónìí wọn ní ìrántí Paul of láti pé kàní ẹni ẹ máa fi ṣe tí wọn bá yarí tó fi ṣe kà kò sẹ́ni tí ó mọ̀ sí i àwọn tẹ́ báyé wọn jẹ́ yìí kí ni ẹ fẹ́ gbà ń bẹ́ àti pé wàá sí wò láàmú ṣe fún yín lẹ́yìn kó lọ́wọ́ bá wa tú àwọn tí Ọlọ́run bá ní wọ́n mọ bí wọ́n ṣe rìn rẹ̀ kó lọ́wọ́ bá wa tú wọn lọ. abẹ́ náà gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lálẹ́ Ọlọ́run ó jẹ́ agúnlẹ̀ ayọ̀ ọ̀rọ̀ wa ò ní dojúrò gbogbo wa lọ́jọ́ kan o Ọlọ́run jẹ́ alábọ̀ rẹ jẹ́ o ṣùgbọ́n ẹja máa rántí òjò lórí ìlú gan ojó lórí inú ilé rẹ ojó lórí lẹ́nu iṣẹ́ rẹ ojó lórí lẹ́nu ẹgbẹ́ ojó lórí láàrin ọ̀rẹ́ kìí ṣe olórí pẹ́yàn sípò gan o gbogbo ìgbà tó bá ní àǹfààní kan ju àwọn ẹgbẹ́ rẹ lọ mọ̀ bó ṣe lò. Gbàgede ìmọ̀ TV, gbàgede ìmọ̀.